gbádùn sí àwọn nǹkan tí ẹ̀ ń sọ wọ̀nyí nítorí ó wà lára àwọn èdè àìyedè tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa lónìí. Nínú wa sì dùn pé ẹ ṣe ń fi àkókò yìí sọ fún àwọn èèyàn wa wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ló yẹ ká máa bára wa ṣe, ṣùgbọ́n a sì ń sọ wípé àwọn ẹ̀sìn wọ̀nyí gbogbo ìgbà ni wọ́n máa ń ṣe àdúrà wípé ẹni yìí o ẹni ègbé ni. Tó bá yẹ pé àwọn ẹ̀sìn mùsùlùmí ni wọ́n á ní pé ọ̀ṣẹbọ, wípé ẹ̀ṣẹ̀ tó lágbára jù láyé ni pé kéèyàn ṣe ẹbọ sí Ọlọ́run. Tó dẹ̀ yẹ pé ẹbọ tó ń sọ yìí ẹbọ wípé à ń ṣètùtù, à ń bọ àwọn òrìṣà. Bàbá kílẹ̀ lè sọ sílẹ̀ tó bá dẹ̀ jẹ́ àwọn kìrìsìtẹ́nì náà ni wọ́n á ní ẹni yìí ó wà possessed pé kán cast demon, tá a dẹ̀ mọ̀ wípé àwọn ìyá mi a máa ń pọ́n wọn lé ni a máa ń tù wọ́n nínú ni. Ẹ jọ̀ọ́ kílẹ̀ lè sọ sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn ó pín sí ọ̀nà méjì. À á sọ̀rọ̀ lórí ẹbọ, à á dẹ̀ sọ̀rọ̀ lórí àwọn tó fẹnu bà àwọn ìyá mi tẹ máa ń ní wọ́n máa ń tù wọ́n. Bí àpẹẹrẹ ni bàbá. Wọ́n máa ń tù wọ́n ni o. Wọ́n máa ń tù wọ́n ni o. Àwọn náà kólé ayé lọ́wọ́. Àwọn lẹ̀bìtì káwọ́ sẹ́yìn soro oníbàtẹ́ péléjá tí bá ní ìjà láì fọwọ́ kan ni. Bàbá gbá yẹn ń di níbí yìí tónítọ̀ wà ní Canada ìdí ọmọ tálọ̀hún. Kò síbi tí ọwọ́jà àwọn òde. Ìdí nìyẹn tí àwa aláwo fi máa ń tù wọ́n. Àwọn mùsùlùmí náà mọ bí wọ́n ṣe tù wọ́n. Kò sẹ́ni tó lè bá wọn jà. Kìrìsìtẹ́nì gan ò tó bẹ́ẹ̀ kó kọjú ìjà sí wọn. Irọ́ o, wọ́n ń bẹ̀ wọ́n, ó ní ọ̀nà tí kálukú fi bẹ̀ wọ́n. Ṣé rí ọ̀rọ̀ lórí ẹlẹ́bọdé? Ọ̀nà tí kálukú fi ń ṣe ẹbọ ló yàtọ̀ o. Àwọn mùsùlùmí wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe ẹbọ tiwọn. Wọ́n mọ̀. Kìrìsìtẹ́nì wọ́n mọ bá ṣe ń ṣe tiwọn. Àwa a mọ bá ṣe ń ṣe tiwa. Kí ló jẹ́ ẹbọ? Ẹbọ ni nǹkan tí a fi bẹ ẹni tó fẹ́ kọjú ìjà sí wa tàbí tó fẹ́ pa wá lára. A bá ti fún ní ẹ̀bùn, gift. Kí ni nǹkan tá a fún yẹn? Òun ni ó gbà. Tí wọ́n bá ti gbà ta ló kọ́ ọmọ yìí lọ́gbọ́n? Ẹja dáríjì, wọ́n bá sì dáríjì. Bó bá ṣe ni wọ́n dè mọ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n ó tú. Bó bá ṣe ni wọ́n ti ń fa ẹ̀jẹ̀ rẹ̀ mu díẹ̀díẹ̀. Ìjọ náà wọ́n ó ṣíwọ́ fífa ẹ̀jẹ̀ rẹ̀ mu mọ́. Lára ẹni yẹn ó máa yá. Àbá lóògùn òyìnbó fún, àbá ló ti bílẹ̀, ara rẹ̀ ó yá. Nítorí pé àwọn tán kọjú ìjà sí, wọ́n ti gba ẹ̀bẹ̀, wọ́n ti gba ẹbọ. Wọ́n fi ihun tá a fi ṣe ìràpadà ọmọ tí wọ́n fìyà jẹ, òun là ń pè ní ẹbọ. A tún pè ní ìpèsè. A pèsè fún wọn. Ṣé mọ̀ pé à ń gbà ní àdúrà náà gbogbo wa la máa ń sọ pé k'Ọlọ́run pèsè fún mi. Olódùmarè jọ̀ọ́ pèsè fún mi o. Tá a bá gbé ìpèsè fáwọn àtìláwí, tí wọ́n bá ti gbà ẹni tí wọ́n dè mọ́lẹ̀ yẹn wọ́n túlẹ̀. Ìdí táwa fi ń ṣe ẹbọ nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ètùtù, a máa ń ṣe ètùtù. Ṣé mọ̀ pé yẹn náà tún fara pẹ́ ẹbọ? Ètùtù. Bóyá ogun ń wọ̀lú, wọ́n lè fi ètùtù lé ogun padà. Ètùtù bí ẹbọ lórí. Wọ́n lè pé kán gbé sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú. Wọ́n lè pé kán gbé kankan gbé sí àárín ọjà. Tí àìsàn ìgbóná tó bá wọ ìlú kan, wọ́n bá ní Ifá bá béèrè lọ́wọ́ Ifá, bóò ní ká ti ṣe o, Ifá ó tọ́ wọn sọ́nà. Ẹ lọ ṣètùtù. Kẹ́rì mọ́lẹ̀ sórígun mẹ́rẹ̀ẹ̀rin.
tàbí kẹ́ gbé lọ sáàrin ọjà ikú ọmọ wẹrẹ yóò stop ikú aláboyún yóò stop. àwọn nǹkan bí accident gbogbo ẹ̀ yóò kásẹ̀ ńlẹ̀ tí tájàlù bá ti pọ̀ jù ìlú dandan nìkan rúbọ. ìgbà tí Jésù dé ni wọ́n tó rú ẹbọ mọ́. ni Ọlọ́run fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo ó fi rúbọ fáráyé wá kú torí ẹ̀ṣẹ̀ wa. sọ́lọ́run ò sáìn fún Ọlọ́run ò lọ́wọ́ sí ẹbọ ni ó fi ọmọ tiẹ̀ rúbọ. ẹ bá fẹnu àtẹ́ pé ẹbọ àwọn ajẹbọ ń rúbọ kò mọ̀ túmọ̀ ẹbọ ní tó bá mọ̀ túmọ̀ ẹbọ kò ní dáhẹ́ rẹ̀. Ọlọ́run Olódùmarè owó sòsòsò ó fi ọmọ tiẹ̀ ó fi rúbọ fún ọmọ ráyé. ẹ̀yin ò wá lè fi ordinary eku tàbí ẹyẹ tàbí ẹja lè fi rúbọ. nígbà tó Olódùmarè fi Jésù Kristi ọmọ kan ṣoṣo ó fi rúbọ fáyé. nígbà ẹ tó wá wò nínú ìwé mímọ́ Jésù Kristi ó ní kí ọ̀rẹ́ òun Abraham ó ní kó fi ọmọ rẹ̀ kó fi rúbọ síhun. ọ̀rẹ́ yẹn ò dáùtù Ọlọ́run ó ti palẹ̀mọ́ ó ti múra ẹbọ ó mú ọmọ yẹn ó mú okùn lọ́wọ́ wọ́n dénú gbó wọn lọ lọ́wọ́ ó ní ọmọ yẹn ti ń gbọ́n ó ní bá mi ṣe bẹ́ẹ̀ ní ẹ fẹ́ lọ ṣèrúbọ ni bàbá rẹ̀ ní bẹ́ẹ̀ ni kí wá nǹkan rúbọ ńkọ́ Ọlọ́run ó pèsè. ọmọ yẹn sì ń tẹ̀lé bàbá ẹ̀ wọ́n dénú gbóǹbi tó yẹ kán ti ṣe ìrúbọ ni bàbá mú okùn ló de ọmọ lọ́wọ́ kó dúnbó ọmọ báyìí ní áńgẹ́lì Ọlọ́run ló yọ sí Abraham ó sì pé ó ní Abraham wo àgbò tó wà lọ́ọ̀kan yẹn òní yóò dípò ọmọ rẹ̀. ṣé àwa la pilẹ̀ṣẹ̀ ẹbọ rírú ni? Ọlọ́run fúnra rẹ̀ ń rúbọ ó tún ní kí ẹ tó dàbí ọ̀rẹ́ fóun nínú ọmọ Júù ó ní kó fi ọmọ rẹ̀ rúbọ ó wá rí ìgbàgbọ́ ẹ̀ bó ṣe kún tó ó láti pèsè àgbò fún kó fi dípò ọmọ yẹn. ẹnìkan wá ń kọ̀ǹdẹ́mù ẹbọ a máa ń fi ẹbọ lé ibi jìnnà ni a máa ń fi ètùtù lé ibi jìnnà ni a máa ń fi ìpèsè bẹ àwọn àjẹ́ kánjá yóò túra ni. nígbà kì í ṣe ẹbọ ló dìjà láàrin ọmọ ìyá méjì tí Kéènì fi lu àbúrò rẹ̀ pa. Olódùmarè nìkan méjèèjì ó rúbọ síhun. ẹni tó fínúfíndọ̀ rú ẹbọ tiẹ̀ ẹbọ rẹ̀ gòkè lọ. ẹni tó fi jìbìtì rú ẹbọ tiẹ̀ ẹbọ rẹ̀ gòkè. ẹ̀tanú yẹn ló mú àbúrò rẹ̀ ló pa á. Kéènì pa Abel torí ẹbọ ni. ẹbọ ni mí ni o àwọn tán ń fẹnu wa rọ́ọ̀fù tí wọ́n mọ̀ túmọ̀ tán pè lẹ́bọ àwa mọ ìtumọ̀ ẹbọ a fi ń ṣe ìràpadà ni. Àmọ̀túmọ̀ tán pè ní ìpèsè a fi ń ṣe ìràpadà ni a fi ń ṣe bail out. ẹ̀ńtán bá táyé bá dótì a bá ti lè gbé ìpèsè fún wọn àwọn òtúlẹ̀ wọn lọ́mọ bàbá ni o ọmọ àgbà ni o. àìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀ nìyẹn tán bá ti rí i pé ọwọ́ àwo rèé o wọ́n túlẹ̀. ètùtù a fi ń lé ibi jìnnà. so ẹni tó bá ń kọ̀ndẹ́mù ń pè wá lájẹbọ ojú òkì ń ti èmi o tẹ́nìkan bá pè mí ní ajẹbọ mo jẹbọ ẹbọ náà jẹ bí mi mo dẹ̀ sì ń jẹ mo sì máa jẹ títí máa jẹ pẹ́pẹ́pẹ́. Àṣẹ.